به دان وفي بنوه عال وفي إشراكه منير وفي سلطانه قوي يا مصباح بكل لسان ومذكورا بكل مكان. اللهم صل على سيدنا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله حق قدره وبقدار العظيم. صلاة مرضية على سيد المرضيين، صلاة تحل بها أكدتنا وتفرج بها كربتنا وتنقذ بها وحلتنا، وعلى آله وصحبه عدد التقاليب الأيام والسنين. والحمد لله رب العالمين. آمين. أحبكم ولهم الحمد لله. أي النبي محمد صلى الله عليه وسلم. كيف يعلم أنا قصيفة النبي أتوا عليه. آمين. كنا ربا سيعلم أنا تسألكم كيف يعلم. آمين. ربا وفقا لجبا أربا ربا لجدي ربا لجدي ربا ربا الله جميعا. آمين. Amin. Kediye, ina awa omake uti ofikala mu sire nkete ko wa yisi bi aye die. Emi na ba wadazi. Ona baba kaji ni si. Gbede na to wa wo mu. Bi eyan ba ma lori biji biji. Loju afa re na ni ti bere dada. Aki baba wa awa afa wa sukuti. Adama Allah afa ba ila sukuti. Adama Allah wa hayatahu. Amin. Wani ki baba wa agbejudo mo Adama Allah wa hayata ila lu ba ta baba wa agba se ki ma la me Adama Allah wa hayata oni bi ni ti ma ja albarka baba agbejudo mo lododun insha Allah e ti ma je dada albarka baba akiyin gugo khairu khalafin bi khairi salaf awa to se de ba mo baba gbogbo awon ni mimo atulu ye aye mo pe ni nkun ati baba ri ati baba ri ibudo mimo baba fe kido alhamdulillah eribe o nko ri ke pe ya rabbi far'am kamal ad-din al-adab ya rabbi far'am kamal ad-din al-adab wa adam al-marikasi wal abu aji wa adam al-marikazi wa li abu haji jamua ma makori ni gba teyan fe ma ko ori be ni ma wo pe ni eni omo re to na fe le ni atola ba wiye be wiye wiye ba lo bi o se da fun ni omo wa nbe insha Allah ati ko mo kori o ti ya we yan ya rabbi far'am ya rabbi far'am kama ladini ala adabi ikeke olohun olo ba se fun baba wa adam le marikazi wa le abu haji jamaa wa adam le marikazi ti lo nbe oni di o le abu haji jamaa wa ba te keke le fun baba sheikh adam imallah mo gba pe baba wa al abu haji inshallah so diye mo wa ni la mo ansa ba bakiri agbari gidomo bima lamu ansa
Babakiri, Ababikido, Fabima, Asha, Alali, Ilimi, Wali, Sila, Mimajimwa, Asa, Alali, Ilimi, Wali, Sila, Mimajimwa, Babati, Atombe, Okoma, Okoma, Babi, Watele, Tabakoma, Babi, Baba, Koloma, Babi, Awanani.
ni osoro se ke si la yan lo pun eja se amen awon fa mike to yan ko la ilaha illa allah والرسول ذو العتيق والإسلام لله كلنا باستقرار للطريق إن أردتم معرفات كيف كنا بالحقيق نحن طلاب جميعا من أبي بكر الصديق سمرة للصالحين في أسم بالشفيق أصلنا من شيخ زاكي من جراسي من عليك وكما كنا لداما كان من شيخ صديقي وبه كنت عرضت انتفاعا باللبيك لا يرضي الله تعالى عنه في حقر عميك وإيانا في اختفاء لمؤثر الرفيق وعليكم أن تقولوا قول آمين بالصفيق قول آمين كطبع للرفيق والغسيق ومن الله يكون خاتم كل نصيق اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وصحابه المحسنين آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذك يا معين وبه نستعين اللهم آمين. آمين. اللهم صل صلاة محسنة على سيد المرسلين. آمين. وعلى آله وأصحابه وسلم آمين. آمين. أكي أولون. الله أكبر. Ayin yo kilo na metenti. Allah akbar. Edo ja ki olong pelu Allah akbar. Allah akbar. Eja mi le kasi bi Allah akbar kabira. Allah akbar kabira. Ase ke ase ke pana bi wa Muhammad. Allah alayhi wasallam. Alekun ke alekun ge alekun anu olong kuma pana bi wa Muhammad. Allah alayhi wasallam. Ase ku bo intinje uri asalatu. Uba baba wa chumaje. Datul Quran o qual o Quran ni ilu wa ni lori ayi awon yi ti won gbadumo nu atawon ti won gbadumo ti won fe kolo wo fa awon haju bi tawa la le poro lo ologun ba ke gbogbo won lapapo amen baba wa sheikh wa Muhammad Kamal Din al Adabi Allah ko ba ke baba si amen eri mo ni kolo ko ba wa ke won si ni kolo won ke won ko ke won si Ele meu irmão, mas duas e foram a dar a babai. Olha o barquejo que a mãe. Esse é o mais certo do barquejo. Porque o mais ilógui, todo mundo tem um lugar, tipo tipo. Baba chegou a dia Abdallah Alama. Olha o barquejo mais. Baba o alagbaji. Olha o barquejo mais. Baba o alagbaji do mais uma coa. Baba o alagbaji. Caso de pe a nana Tony Tony. Olha como o nosso irmão o que baba, ali com o que está aí com o chefe baba o time onde é califa, a puba está entendendo, aqui baba o bandai é aí, baba o seri que malami, é já o meu dada, dada mamã o hayata, Neba ti mo ku ni bi ti mo ku ti n bo wa pa baba wa mi baba mi khalifa wa gbe du mori aye Allahu ayatu en so fa mi yen pe an lo le baba wa gba seriki malami Allahu ayatu Olorun wa ni kini won da pupo ninu awon omo won le mi wa amoko mi imagine te ti wa da ko mi keyin yo ma si ko
baba wa gba so ni ki ma la mi Allahu Akbar e to ma ba se fun yi ere emi gigun ni o to ba yi o be ko mo be e wo jojo oro tin se wa si ni masla si agba ni lo ri to je pe la nu ridu minkum jaza an wala shukura ta ba to ba be fi dikun soro fun wa gbogbo alagba nu gbogbo awon akamu fikehia ti ba ko mo bi se wa si fun wa awon bebe won bebe koda nijo ti won mu leta seriki malami wa baba joko bi won ti mo joko nta na ni baba ni nwa be ni eyin e iru yin ko ni mo wa ru nkan ba won iru nkan ba won ni mo wa iru yin kaakiri nba to je wi pe e ti dara ipo mo Olorun ti pe ti pe te ba si dara re po mo Olorun bọ́lọ̀ tí ma ṣe fún àwọn tó bá dára rẹ̀ pọ̀ mọ́ náà ló ṣe fún yìí èyí tí ń fi wí tí ma ibà yìí dúpẹ́ torí wà sí fọ́lá ṣe pé tọ́pá ní wọ́n mọ iye oníwà sí àgbà nílọ rẹ̀ ẹni tí ma ṣe wà sí mọ́sáàsì jímọ́ àgbà òun náà ló wà sí àgbà wà sí láwọn aṣèpé tí ń ṣe wà sí ní wà sí àgbà bí kí abẹ́sẹ̀ àbí ká ma yìí dúpẹ́ fọ́nà ẹyin kankan fúnra yín ẹ ti ń du ẹ ń du lérí ara yín ẹ ń du lérí ọmọ ẹ tún ń du lérí ọmọ ọmọ ìsàn èyí tó lọ́n ṣe fún yìí àwa bàbá wa àgbáyìnbó mà ti ẹyìn àwa yàrá ìtẹ́pẹ́ wáyà yín lónìí àwa wa bá yín dúpẹ́ fọlọ́run yìí nítorí pé èyí tó lọ́n ṣe fún yìí wà láàyè tọ́lọ́n bá ṣe irú ẹ̀fẹ́ nìkan míì tí ọba mọ pé dá fọlọ́run ọlọ́run pẹ́ náà lọ́wọ́ ẹ̀ àbẹ́ yìí náà fúnra ara yín tipẹ́tipẹ́lẹ̀ ti dúpẹ́ fọlọ́run ẹ̀rìn jẹ́ ìrìn yín ẹ̀fí ń dúpẹ́ fọlọ́run ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ yín ẹ̀fí ń dúpẹ́ fọlọ́run kódà ẹ̀ kí ọmọ náà fúnjẹ mọ́ ẹ̀ kí pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti tọ́lọ́run bá ṣe báyìí fún yín èrè kùránì tọ́lọ́ ni ẹ̀ ké tó gbé kùránì èyí tẹ́ kọ́ wà ní tẹni á mọ wí ni ìsànfàní fún ẹni tó bá tẹ̀lé títẹ̀lé tẹ̀lé ló ṣàǹfààní fún yín tó báyìí tí n bá tiẹ̀ ní fa àyà kankan ìsáàrí iná su àwọn lárúbá kan tí ń fà mọ́lá bá kí ni àbá wí. Akin bikaumi akiramul Qur'ana. Akin bikaumi akiramul Qur'ana. Ngo wahabulahu arwa wal abudana. Sunnah so. Qaumun qali nikara ila ukulubahum. Litasira min garisil huda busitana. Ko ti ninu sure ati hurufun nuri baina sifahihim. Bẹ́ẹ̀ni. Fọ́tà wa tọ̀ àti mẹ́síkà yẹ fi dùbàyà náà. Bó ti rí nù. Rọ́fà u kìtà bẹ̀rẹ̀ ìbọn kọ̀rú ṣe. Bó ti rí nù. Iyẹ̀ kú nẹnu ra fi sọ̀dà mi pátá náà. Akiri nìkan omi akiramu Kùránà. Akiri nìkan omi akiramu Kùránà. Èmi máa sọ fún yàrá wípé tí bàbá rẹ bá mú ọ lọ lé kéwú tọ̀ wáyé tèló jẹ kéwú jẹ. Oúnjẹ kéwù èyí ya tẹ́lẹ̀ àmọ́ òun lè yẹn rí jẹ pẹ́ ọba lọ iléèwé gbogbo agbóye tí wọ́n gbà ń bẹ̀ wọ́n padà fẹ̀yìn rẹ tì ń jọkẹ̀ tọ́ba fẹ̀yìn rẹ tì égbò wa náà tí a máa wá máa fún ọ ní owó tẹ́lẹ́tẹ́ pé wọ́n ti kú wọ́n tètè kú owó wọ́n tètè kú ni wọ́n máa ń fún àwọn tí wọ́n fẹ̀yìn tì. Akiri ń. Àmọ́ bàbá wa sẹ́díkì máa là mí. Akiri ń bì káwùmí. Akira ló ń kọ́ra ààrẹ. Látìgbà tẹ́ ẹ ti ń bẹ ni lẹ́ti gbé Kùránì báyìí pé Kùránì yóò ní bọ́lẹ̀ lọ́wọ́ mi. A ṣe akiri ń bì káwùmí. Akira ló ń kọ́ra ààrẹ. Wàhálà. Àbá yìí sunu. Àti Kùránì tẹ pẹ́lẹ́ tó báyìí. Ọlọ́run fi ń sàpẹ́lẹ́ báyìí fún yín. Tó bá jẹ́ bí àgbà ni wọ́n fẹ́ẹ́ fi tó yé ni bóyá ojú mi ọ̀dá sí gẹ́gẹ́ bí pé ọmọ lè kọ̀rọ̀ táyì sábà jáde bóyá ojú tèmi ọ̀dá sí bóyá lómi ń dùn yín lọ ìmọ̀ bọ́lá mi máa dùn yín lọ lọ́jọ́ erin ṣé wàhálà rẹ tó ti ń tọ́ bá dùn yín lọ lọ́jọ́ erin ṣé wàhálà rẹ tó tó ti ń nípa lukùn àn àṣẹ akérèǹdè káwọ́ mi. Akérèǹdè káwọ́ mi.
torí bẹ́ẹ̀ wá sí mi fún ọ tó jọjọ bíi tèmi tí wọ́n ní ọlọ́lé kéwú tó lọ àbí tó lọ tó ṣegeṣegeṣe àbí tó rò pé a ń jòlá tó wá fẹ́ jẹ́ yẹn ti kùránì yìí ìdí mo fẹ́ sọ fún ọ ni pé ìwọ tàtẹ̀ra mọ bẹ́ẹ̀ lọ́hùn ẹ̀mí kí gòkè ta bàbá yìí. wàhá bùdà. bàbá yìí tó bá bẹ lọ́hùn ẹ̀mí dínkùn bíi tàwọn bàbá yìí ọ wà á rí i pé ọlọ́run dá oore bó di ọ pẹ̀lú ẹ̀mí kíkùn. èrè ẹ̀mí kíkùn làwọn bàbá yìí ń jẹ wọ́n ń jẹ lára ọmọ tí wọ́n ń bí kódà wọ́n ń jẹ lára ọmọ kẹ wọ́n ń jẹ lára àánú torí tìlú ìdàjọ kó tì. akérè mi kàwé mi. akérè àmọ̀lẹ́ kó ra hálẹ́ wàhá bùlá wòlé àríwá wọlé àbúdá ni torí pé bàbá wa ẹfun kùránì ni gbogbo ara yín kódà ẹ̀mí yín ẹfun bẹ́yìn ọba fẹ́mi rẹ̀ ní kùránì kí ni wọ́n ń jẹ kí ni owó oṣù wọn ni wọ́n ń gbà bí ìmọ̀ mu ṣé wọ́n ń gbowó oṣù bí ìmọ̀ mu ni àbí òde tá a ń lọ tá a tún ṣẹ́jú mọ́ra wa yìí náà ni òde gidi ta lòdì ìyàwó a lòdì ọmọ àbọkù òdì èyí tó ń tẹ̀ wá dúdú gbẹ̀gbẹ̀ àwọn tó bá wá jòkó ti pé fọmọ nkanwó àwọn ni wọn mú ju lè má mú lọ ẹwọ ṣé ẹwọ ṣe ẹsẹ bẹẹ ni èmi ò mà bẹ wọn tó máa fi 1000 ṣe 1000 wọn sì tó fi 1000 tó bá gbé ìmáàmù tí ó tó ń wọ bí àníyàn dá 1000 tí ń sin wò ní kí ni ó pọ̀ púpọ̀ jù báyìí lọ báwo ló ṣe wá kú mẹ́ta wọ́n ṣe ẹni wọ́n fi 1000 ṣe 1000. akiri bigomi. akiri bigomi akiri amòye kura hane. wàhá bùlẹ̀ wùlẹ̀ àríwá àwọn àbújá ni. ẹ̀dá ẹ̀mí yín sí kùránì ẹ̀yin lẹ́dá ẹ̀mí yín sí kùránì ẹ̀dá ara yín sí kùránì ẹlòmíì kò ó lè má gbótó yín àmọ́ kò ṣe wàhálà bí yín bẹ́ẹ̀ máa ń kọ́ máa ń kéwú bẹ́ẹ̀ máa ń ṣe wáàsí ó tètè gbójú ẹni tí ò ṣerú ẹ lọ bẹ́ẹ̀ máa ń ṣe wáàsí àbọ̀ nǹkan ọmọ ń kéwú tọ́ ọ bá gbó ogbó lérí ẹ̀sìn ni ẹgbẹ́ bá bàbá yìí ti gbó lérí ẹ̀sìn bàbá yìí. wàhá bùlá wùlé àríwá àwọlé àbúdá ni. torí pé ẹ fún ọlọ́run lára yín ọlọ́run ní ń pàṣẹ nu ara ti yín ọlọ́run ní ń pàṣẹ nu ẹ̀mí yín làṣẹ tí yín náà fi ń ṣe ládùúgbò làṣẹ yín fi ń ṣe nínú ìlú ní ìdùnnú yín fi ń ṣe lẹ́rí àwọn ọmọ àtàwọn ọmọ kéwú. àbá yìí kí ló ń rìn. kọ́ni kí tára ni ìlà ọ̀húnkúlù bá wọn. kọ́ni tára wọn ọ̀húnkúlù bá wọn. títẹ̀ sí ìlà rẹ̀ ń kárí sí ní ìhùdà kùsì tààdà. kọ́ni tára wọn ọ̀húnkúlù bá wọn. àwọn èèyàn kan inú wọn la bàbá yìí wà nínú àwọn akọ́wùmù yẹn la bàbá yìí wà tó jẹ́ yìí pé ọlọ́run sà wọn lẹ́sà. ó wá ní pé kí náà bẹ́ẹ̀ sàyín lẹ́sà fún a fẹ́ gbin oko ìmọ̀nà sẹ́mi yín ó sì ti gbin sẹ́mi yín gbígbin sẹ́mi yín tọ́lọ́ ń gbin sẹ́mi yín ló jẹ́ kí gbogbo nǹkan ọmọ ọlọ́run báyìí o àwọn tí wọ́n ń mókè nínú ọmọ àwọn tí wọ́n ń mókè nínú ọmọ kéwú wàhálà àti yín wọ́n wá gun èjìká yín wọ́n fi ga tẹ́nìkan bá rò pé òun dá gíga kan ga lẹ́ẹ̀ṣẹ́ pé wàhálà yín wà láyé ọlọ́pàá gbogbo ẹnu tó bá ga lára yín kó gbà pé ìjìká yín lòún gùn òun ò lágbára àti gùn kankan tí ẹ bá ṣe pé kí ni ìjìká yín tó gùn. wọ́n mà ká máa gbọ́ wọ́n mà há jù làwù tẹ̀wọ̀ ṣìdá ẹ̀yin ní kùránì ló ń bẹ̀ pé wọ́n mà há jù làwù tẹ̀wọ̀ ṣìdá ẹ̀yin lẹ́ mà há dà tọ̀rí kà fún àwọn tó ń lè tẹ́ ẹ fi rọ́ọ̀gì sí i wọ́n á ń gùn bẹ́ẹ̀ bá gbá mọ́tò mú ní títí ọlọ́dà yóò sì eré sá ẹ̀yin bẹ̀kọ́ tí wọ́n ti ṣe kí ní dáńbùlọ̀ mú síbẹ̀ yóò sì eré sá irú yín báyìí ẹ̀yin lẹ wá ṣe bẹ́ẹ̀ lẹ ṣe títì mú lójú rọrùn àbá yìí kí làbá tún ní. irú wọn máa ń fọn lórí bẹ́ẹ̀ lẹ́sí fà á yìí pàtàkì wà á ní síkà ń yẹ fún odò bàyá náà. ẹ ní kùránì tí ẹ gbá mú ló jẹ́ yí pé ọ̀rọ̀ ẹnu yín àlúlù ni súrì láti òru fún nù rìbẹ́ iná sí bá yìnyín. àlọ́ àwọn tí ń jẹ́ kí ni àbá yìí. súrì láti òru fún nù rìbẹ́ iná sí bá yìnyín. àwọn aráàfin ìmọ́lẹ̀ ní ń jáde lẹ́nu yìí. inú àbá yìí inú yìí ò jẹ́ sàdúà fún yìnyín àkọ́mọ́sẹ̀. ẹ̀jọ́ sàdúà fún yìnyín àkọ́mọ́sẹ̀. sàdúà fún yẹn tí ọba ṣe kóńtọ̀ wọn lọ wájú ara rẹ wò kóńtọ̀ wọn lọ ṣe kí ni
kọlọ wa ti ara rẹ wo yi pe nje ohun lo ohun ba du atese je ni abe yin le sadu akoba so ya ti lori be na si bayi lenu yin itin jade lenu yin ala fi imole ni nitori pe ese yi ti mo be pota wa do ati si kan ya fi du baya na na bi kini abi ni bi ntele awon ni bi ntele awon ni bi ntele awon aba yi na da wallahi fa ta lu gusi ti olo le gbe le ri le ya ku na no ni ya ku na no ra ta mi fa kana ti olo te gbe le ri ni ohun le fi nje igbesi aye yin ropa ohun ki ba ropa ohun ki ta ba mai mo ta lu gusi ti olo le gbe le ri o fi ga o ti won bi di bi won ba ti mo ko le yi tele nigbati tun wa nbe won tun mo si bi won ba ti ma agbugbo yi tele nigbati olohun tun si ni ma nbe won tun mo si rofa uki ta ba mi to yi ki le fun ba te be rofa uki ta ba mo ifo ka ruhu si ti olohun le gbe le ri le yakuna ki yakuna nuran salami fakana gbogbo ibi to ku ko wa ladugo e fi mo le si pelu omo te o te fi si be emi ko ni se wa si o fun wa jesu bana rodika Aina awliya Allah La khawfun alayhim wa la hum yahzanun Alladhina amanu wa kanu yattaqun Lahum al-bushra bil ayati dunya wa bil akhirah La tabdila li kalimati Allah Dhalika huwa al-fawzul azim بسم الله الرحمن الرحيم وبه نستعين آمين اللهم صل صلاة محسنة على سيد المحسنين آمين وعلى آله وصحابه حق قدره ومقدار العظيم آمين سبحان ما لم يعلم قدره غيره آمين ولا يبلغ الواصفون صفته آمين سبحان ربك رب العزة عما يصفون آمين والصلاة والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين ولن كبر قدوما بلن دا صلاتي على كبر قدوما بلن دا صلاتي بلو شيخ سليمان ile ya eyin odi pelu shayko suleymana ile ya eyin odi boboku musulumi olon ke won gbagbo won boboku musulumi olon ke won gbagbo won olon ke barigi dama pelu ida salati Pelu Shayko Suleymana ileya yodi Ogoku Musulumi alonke won gbagbo won Bismillah kul huwallah Bismillah ar-rahman ar-rahim kul huwallah ahadun Allahus samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad amin Alekun ke Olorun Alekun igere Alekun anure Alekun yonure
comme ban nabi wa muhammad sallallahu alayhi wa sallam asaku bo ori asalatu gbogbo awon eni olohun niye won ti o seni to mo nka won afo olohun to da won awon temi ma awon ti wo mo awon temi ro awon ti wo ro awon temi omo awon ti wo na mo olohun mo gbogbo won olohun wola ase won to fi won saye to fi won si tubo tun ba wa salekun ki atige fun won amen awon agbalagba ti an baba wa sokin malami ti won tara won jade niya ni baba lafa koda gbogbo awon ti won da si oro baba to fi pada ri bo ti ri nbe nu won jo na awon to se pe njo to won da si ni baba mo nti won se fun won lore ti baba dupe fun won nbe nu won njo to won se ti baba na mo pe tori bi oni yo ti ri ni won se ta won na mo wo won pe wala baba alagbaja po se tu la si wa ni kin keu ni emi ma nwi elomi o ni se tu la si ni ka wa ke qurani ni tu la si ni se bi o wa ke qurani koni da fun ni koni da fun aba won gba kan be ti ki ye yan to e pe awon tin ti ni pe le keko le de le rire e yan ki man ti won se lo re ngba na odijo tore ni bade la papi ni waro imallahu alladhi abqani wa imallahu alladhi abqani lakin lil khayrati badi hadani wa imallahu alladhi abqani wa imallahu alladhi abqani baba wa agba baba wa tarki malami gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ burúkú sí yín tó ẹ pé nítorí kẹ lè dépò yìí ni tó ẹ pé jọ wọ́n sọ ẹ fà wọ́n lọ́lọ́run lọ́wọ́ wọ́n náà mọ iye ń tọ́ fà lọ́lọ́run lọ́wọ́ nú ayé rẹ pé àwọn nu ọlọ́run nu ọmọ tí yín náà pàdé yàbẹ́ ẹ̀ yàbẹ́ fi jẹ́ mí ìyá ọmọ yín náà orin tó jù bẹ́ẹ̀ lọ níjọ́ tó o bá dépò re ọ padà mọ fẹ̀mí sàdúrà fún wọn. Gbogbo oye wọn bẹ́ẹ̀ fún bàbá gbogbo oye wọn bẹ́ẹ̀ fẹ́mi pẹ̀lú rẹ̀ yìí tó pé bá ti ń wu yìí ẹ̀mí tiẹ̀ náà máa lọ pé bẹ́ẹ̀ ni iye wọn tí wọ́n ń bẹ wájú ọlọ́run ọlọ́run bá wa yọnu sí wọn sí iye wọn tí wọ́n kù láyé tí wọ́n orí rere wò pẹ́ mo wá fi kíkí àwọn tí wọ́n ti lọ yìí àwọn wọ̀lì yìí ọlọ́run yìí láti rí àfáàgbà ṣé wà á límì ṣe bàbá wa alájí àgbà bàbá wa ṣé wà á dẹ̀m bàbá wa agbárígidọ́mà bàbá gbalagbajì bàbá wa ṣé òṣàlàtì wọ́n pọ̀ bẹ́ẹ̀ a lè rí wọn kà tán àmọ́ àwọn tá a mọ ká ní iṣẹ́ kan làwọn náà ṣe débẹ̀ tó fi já sí pé ó kọ tiwọn ní mọ lọ ara àwọn èèyàn bàbá wa ọlọ́run já rí yín pé èmi máa ń wí púpọ̀ pé ṣé bí àwọn alájí àgbà náà bá àwọn afá kan àwọn afá kan wọ́n sì kó àwọn náà ṣé adá mọ bá àwọn afá kan àwọn afá kan ni wọ́n kó àwọn náà bàbá wa gbàgbọ́ mọ bá àwọn afá kan àwọn afá kan ni wọ́n kó àwọn náà bàbá alágbàjì bá àwọn afá kan àwọn afá kan ni wọ́n kó àwọn náà kọ́lá bàbá wa sàlàtì bá àwọn afá kan ni wọ́n kó àwọn náà àmọ́ gbogbo olú ayé nílẹ̀ yorùbá ìsọ̀lú tí wọ́n ti ń sọ èdè mí gbogbo ayé ní tí wọ́n ti ń sọ yorùbá tí a bá fẹ́ sàdúrà pé gbogbo àwọn afá wa tí wọ́n ti lọ ọlọ́gbà kẹ́ wọn látẹ̀lé iṣẹ́ adam ẹlòmíràn látẹ̀lé àwọn alájà àgbà ẹlòmíràn látẹ̀lé bàbá alágbàjì
Kiki won ni mo bi ki joko awon alfa gbo awon alfa awon afa won ko ni koyi am baba wa gba baba wa alfa wa baba wa gba doma am baba wa asukuti ya allah hayato am baba wa imam ni to gunbo ya allah hayato baba wa mufassir wa ni ogele ya allah hayato baba wa ya salam baba wa chairman ati baba wa missioner ati gbogbo awon alfa ti baba wa gbagbo mo ko wa bi okin gbogbo yin baba wa ti en gba wa lalejo baba wa tere baba wa gba baba wa al agina baba wa akaje baba wa olohun oyin baba wa onikijipa baba wa pro gbogbo yin baba baba edakun mo toro averiji gbogbo yin baba wa ustaz wa ustaz wa lisanu sheikh o se pe nte ba so alaji agba ni won so pada gbogbo adabiya lo so lapapo am baba wa kakiri enya mo ti late tele to pe aviki am baba averiji mi baba wa balogun gambari awon ni aburo won kan salaisi o ti wa ranse si mi lati je rin wa so fun won pe ile kewu ran mi lodo baba wa sirki malami pe kon da kun kon ja fi si ago meji o si lawon gba baba balogun wa tun ranse si mi lali ana pe kin da kun awon ti so fa awon jama awon ti ana si pe ago merin ni ko la ba pe wakati kan kin wala ba gbagbo mo kin ba won wallahi tallah manito ise ti ise baba wo ba lorin ni a gboro so bi ko saye re a si gboro late de bi si awon afa wa eleyi ni oni je kin le pe nibi kiki yan ju bayi lo baba wa gba ti gbogbo wa wa pe ti loni ateni ti won ti pe to ti wa soro ni bi ko to do ni ati awa ti an so ti wa yi ata won ti o tun so ko si nkan kan teni kan ko so fun yin baba kan ko mo wa ba yin dupe na ni alhamdulillah era ko je dupe mu dada alhamdulillah baba tun re ni ti o wi nkan mi to ya to so pe yo ya sadua ni aba wa nko ro ti mo ba tun won soro lowo ko si n ti awon na n so oro pe ni bi olohun ti se funru yin be na ni n se yi o ke si ti se tan n se lo ni amen sori neema ta min indina a'udhu billahi minash shaitani rajim bismillah إنا أرسلنا عليهم حاصبا إلا آل لوط نجيناهم بشهر نعمة من عندنا كذلك نجزي من شكر نعمة من عندنا كذلك نجزي
mashaka ni'mata ni'mata min indina kadhalika najzi mashaka ni'mata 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 min indina kadhalika najzi mashaka ni'mata min indina kadhalika najzi mashaka o le le do sele yi ni'mata min indina ni'mata min indina anu olohun idera latodo olohun ti ma se fun gbogbo eni tin dupe kazalika na jizi ma shakaru e won ti baba fin dupe njo ton tin du njo ton tin du oba mi ki wa fi aburu san rere gbogbo eni oba ti so pe olohun seun adehun olohun ni pe ohun ma salekun beyan ba wa wo kini baba wa gba baba wa so ki malami beyan ba wo nti won fi dupe fo olohun te fin ri bayi e o le ka tan ina la ba wa nko ro nka late kan o hayato na ni won kala fe kan pe won si gba won sa wo won si bayi won si bayi ni mata min indina tadalika najizi ma shakawa eyan o le ka tan ama won kankan awon kan be to han àwọn kan bẹ tí ó hàn tó ipa àárín wọn pẹ̀lú ọlọ́run ni wọ́n mọ̀ àwọn míì bẹ tó yẹ pé àwọn tó tún súnmọ́ wọn iná ni wọ́n mọ̀ àmẹ́yì tí èmi rí níwọ̀n bá bí ọjọ́ erí mi ṣe mọ̀ yìí ẹ wo ọjọ́ tí bàbá wa ti bẹ̀rẹ̀ sí máa kọ́yàn kéwú ẹ wo ọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn ò wá rìtáyà wọn ò rí sáyìn pé ó ti fún àwọn tọ́ba ẹ pé ìhun nìkan ìyàwó mi obìnrin mi ajá ọ̀sà ọmọlé mọ̀ṣọ́ ibi ọ̀dà àwọn bàbá ń bí ló ti kẹ́kọ̀ọ́ rání àtẹ̀lé wọn wá gba sàádà lọ́dún náà wọn wá ibi ló ti kẹ́kọ̀ọ́ rání ẹ wọjọ́ tí bàbá ti ń bá bọ̀ wọ́n wá sí sẹ́hun hárí gbogbo ọmọ wa ń gbà gbogbo ọmọ wa ń gbà mo rí àfà tó lérí pé ọmọ nǹkan ò ní kéwú tó lérí bẹ́ẹ̀ pé ọmọ nǹkan ò ní kéwú àwọn àbí pé kí ló dé ọlọ́dúnrún ìyá táwọn jẹ yìí ṣé lérí ìyá yìí náà ni káwọn tún ti àwọn ọmọ yìí sí bàbá kì í ṣe báyìí náà mọ̀ pé ọ̀dọ̀la àmọ́ nítawọn tó bí yín ní ẹsẹ̀ náà ni pé ẹ kú ìsìláàmù lọ́wọ́ ẹ̀mí ìsìláàmù lẹ́bí ń bá lọ tí ọmọ bá lóhùn tún fẹ́ẹ́ rìnà mí ẹ wà takú fún pé ó ní rí nǹkan kan tó ju gbogbo eré yìí lọ níjọ́ tí àwọn ọ̀kẹ́ ọlọ́run yín wá ń di dókítọ̀ tó ń di pòfẹ́sọ̀ tí wọ́n di lọ́yà tí wọ́n di gbogbo nǹkan ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ wá ń rò pé ẹ̀sán ń tẹ̀sẹ̀ ni àtẹ̀sán ń tẹ̀sẹ̀ kọ́hún ẹ̀mí ń tẹ̀sẹ̀ ni ẹ̀sán ń tẹ̀sẹ̀ gángan ni. nígbà táwọn ní ìdílé kàzálì kánà jìnsì máa ṣàkàrọ̀. ẹ̀mí ń tẹ̀sẹ̀ nu yọ táwọn èèyàn ń dé tí wọ́n sọ pé akunlé yìí kọ́ kọ́dà akọ̀kọ́ mọ́ kọ́dà irú ọ̀dà náà bá fi kú mọ́síláàsì láàbù túnlé ẹ̀mí àwọn èèyàn máa ní wàhálà tí bàbá wa ìmọ̀wọ́ alẹ́ àgọ́sẹ yín wá ń yọ gbogbo èyí wàhálà tẹ̀sẹ̀ kọ́ o ẹ̀mí tẹ̀sẹ̀ nu ipò tẹ́wà yìí gangan ni ẹ̀sán wàhálà tẹ̀sẹ̀. nígbà tá a mi ní dínà kàzálì kánà jìnsẹ̀ máa ń ṣàkàrà. nígbà tí mọ́tò ń dé bẹẹni kan tún fún wọn mọtò
pas la moine n'a pas nous battant berouille on est au long quand tu bec à voir à mon ami et voilà tu vois c'est nous rara autant y aller voilà autant y est mais voilà bon mais il n'y et ni ni et ni voilà ni et il t'est ouaï c'est pour bailler un petit on gagne les récents tori pe njo ti baba wa alaji agba se dada ni jo ti won fun won ni mufti akoko ni ro nse du kan to yo pada kan mi allahu akbar baba je mufti emi no pada je se ti mo la mi lu le ro mo le ro se ro yin kankan ninu lu yi ko wa se pe tori ele bi nse e wo je ti baba tin se wa si fun wa awon eyan mo wa si ti baba se un awon eyan ti da fa repete tun won lo le keu kankan lara wa ti tin se un wa si ojo juma kankan fofo te ba se tiru wa yi ba gbo o to wa lo lodun kan ni ma ta mi min dina kadhalika najzi shakara balohun ti senu temi o ba se be ibi mo yin de ibi ojo eri yin de o ye ko pe be ba de mo class jimo ke joko ke ni ka wa fa yo mo se ke wa ni se be mi na mo ni won nko ma se ki ri bi won ti se gbogbo gbogbo awa te bi ta njo mo mo yi baba ti se wahala die si because awa no joko ni yo mo ke we mo se lo Emon jowo lo mi lo ku le mo jowo pa mi E mo jo te tin se ko pe ti bin fu awa Papa ti o ba ti la oro owo lo mo Ye me ta mi dile kadalika najisi ma shakara Papa ti di pe ko di towo mo Ite te lufu awa. Aro wiki ni se. E wo yo du te yi din se baba. E wo yo du te din se. E se ti bi. E tu koman ke u. E lo de a dugo. Ti e te pe nban ke kembe. Amen si se pe inti a wanto bi wani a se. E si se pe bala di a dati se. A bi kawa no se be. Olorun wa ni nton se hun nwo o ifu elefan ti ayin to fi mo be tan ton wo se to Allahu akbar ke le mo be tan ton wo si to lo fi koko fun yin lele ni imatan ni imatan mi ni indina kadhalika najzi ma shakara nkan te bere lowo eni kankan te lo bire gbangba ni tin so yi o ki fun yan ni o ye le oba tai se pe yan le wa o le mo ta o ni ndi na e ja ko la ko le ko ka ko yi la ko le ko e ko ko la le mo ta mi ni ndi na ka da ni ka le ji se ma shakara kaluku le bere ni ẹnu ara yín nìkan lẹnu kò sí pé bàbá wa ayé àgàn ò béèrè kódà wọn nígbà àwọn tó àná sí wọn wá ń béèrè pé ta ni wọn ni wọn fún ta ni wọn ni wọn fi jẹ pé kí n má làgbé wọn lè yí lẹ́yìn ní. ní bàtà mi ní ìdílé. bàbá tó wá ní èmi kọ torí pé ó yé wọn pé ta mo sìn ta mo bí ọjọ́ tó yìí pẹ̀lú rẹ̀ jọ ń sọ̀rọ̀ láti jọ ní tẹ́ ìyé mọ bá sọ̀rọ̀ òun ló fi pamọ́ fún yìí. nígbà tó ń bí ní ìdílé kàdá àlìkálẹ̀ jèsè máa ṣàkàrọ̀. wàláyì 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 njọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn pé bàbá wa alẹ́ àgàn ni àbá wọn ló láwọn bá a lọ rí fún ní sẹ́kì mọ̀lámí. Ẹ̀sẹ̀ wù yẹ kó wú o dáadáa. Ẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan.
kasi. Mo wa ri pe mo na mo ni baba wa lo la wo ba du lo ri won si se ri oba mi ma to lo so na mo na won ti yoye sai ti won yan ni sai oba la ti du Allahu akbar alhamdulillah oba la ti du papa la re awon afa a o balance baba wa mufti onikijipa baba wa malame ubandoma sola beru baba wa le agan sanki malamu o balance ni na ta na ni dine ni jo ti mo wa gbo mo wa le nto so si na tu to so si mi le mi njo na oro imam musafi ni Tony Tawa Kaltu Firiziki Abikini Tawa Kaltu Firiziki Alallahi Khaliki Wa Kaltu Anallah La Shaka Raziki Mayaku Milriziki Falisa Yafutani Walau Kana Fikwai Walau Wa Mayaku Firiziki Walaysa yafutuni Walaysa yafutuni O ni kan wa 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 le ni ka Sayati billahu nazim bi qadrihi Mabo wala lam yakun minni lisan bil mabo wala no mabo mabo fa bi ayi shay'in tadhhabu nafsu dakun emi pelu re na do ba si oye serki mo la mi mo la poko yi o tu kufa nkan mi tu ku bo be pe ti le oba na lo fe oye tu ku nbe ka ta li tu bi ziki alallahi khaliki bo ba pe ti be o tu ku lodo olohun alallahi khaliki le ba o ba re duo on va tout dire à baba, il ne veut pas duo. Moi duo ti, yanya, yanya. Moi duo l'ondule. Ni bientôt c'est bien. Elle nous met au repos, on a mouru de mi. Avant de partir, on va tout duo belué. Nti ma bi leleyi o gbogbo du ona ti won na le rin laye na ko duro pelu Olorun tawakkaltu tawakkaltu bi ziki alallahi khaliki ko tin to ba yi apa ni je ai gbagbo pelu Olorun ni kilo de ti wa apa ro pe ti tenin kan ba baje ni ti o du da tawakkaltu bi ziki alallahi khaliki fiesi awon le awon apa kan bo ta gbo oko won nije ta gbo lana ta ku gbo loni awon kan be agbo tan oko won a si gbo tan ile won a ma da ile won mama tawakkaltu bi ziki alallahi khaliki awon lo mama bere pe afa lamo yin won da ko afa lamo yin ni bo loju ori won alallahi khaliki e le roju ori won gbogbo eni to je pe ija afa le won o fi pa na ija afa le kankan ni tori ka wo le ho ija afa le won o ko ni o ku ko ni so roju ori nbe won nti won fi nja afa o tan nbe lai lai pe ko tu allah la shaka awon to kunu awon afa te gboko won
tẹ̀sí rí jáfà lójú orí wọn ohun àwọn tí wọn fọ́kọ tí wọn palẹ́ olérẹ́ rí. Bàbá wa gbà bàbá wa sẹ́lùkì Màlàmí afá gbà nìyín ní gbogbo bí yẹnyẹn yẹnyẹn ìjáfà gbà àwọn ọkọ̀ tó ti yín tí wọ́n sì ń tẹ̀lé olérí. Ẹnu làfá mi ti ba ilé olé jẹ́. Àsàsí làfá mi ti balé olé jẹ́. Àníyàn làfá mi ti balé olé jẹ́. Ọtẹ làfá mi ti balé olé jẹ́. Lébira rẹ tó kọ àbábá rẹ ọba ẹ̀sísì mọ́nú jáfà tí wọn náà wá lé tó ba àwọn tó bí àwọn tó bí ọ wọn ti fi ó kọ tí wọn ní tẹlé ẹnìkan rí ni. Kílówí. Tàwa tẹ́lifù bí ìsìnkí alálẹ́yìnká àlìkí wọ́n rẹ̀ pé tó ọlọ́lọ́ làṣàkàrọ̀ ọ̀sìnkí. Àwọn gbogbo ẹni ọba dúró gbogbo ẹni ọba dúró njọ wọn ti ń fún àwọn èèyàn lóye ilé bàbá ọba lọrin tẹ́yìn sì ń bẹ́ńbẹ́ tẹ́ǹsì wàhálà lẹ́rí islam lẹ́rí ìlú yìí. Ó yẹ káàró ti ta yín tí àwọn ta ní tẹ báwọn là ń ṣiṣẹ́ ibẹ̀ tẹ bá dìde ń jọ́nà tẹ bá jà fún ẹni sọ̀pọ́tà torúkálukọ́ jẹ́ ni pé ẹwọ́n ọdún náà bàbá yìí ti ń ṣe àwọn èèyàn dúró tì yín gbágbágbá ṣùgbọ́n ẹ béèrè bẹ̀lẹ́ táwọn èèyàn sọ̀pọ́tì yín àmọ́ bá yín ròórò yín ẹ̀yin òróró ra yín iṣẹ́ ọlọ́run tẹ̀ ń ṣe lẹ gbájúmọ́ ẹ̀ ń ṣiṣẹ́ ọ̀la ọba mi wá ní kọ̀kọ́ fi ife òní sèé nígbà bọ̀. Tàwa kẹ́lifù bí rìsíkì àlọ́lá ìkọ́lìkì. Ìdí òní jẹ́ nǹkan ọpọ ọpẹ́ ni pé mi náà pẹ́. Mọ̀bọ̀. Lọ àyíkọ́ tó àná lọ lásàkàrọ̀ ọ̀sìnkì. Eré ìrìn lájọ wà látòjọ Friday. Jímọ̀lá ojọ́ Jímọ̀lá fi kó olú yìí a lọ sẹ́yìn ọ̀dọ̀ bàbá wa Ọláyíwọlá bàbá tí ó kọ́ àfá gbà ń saki tọ́kọ́ àbá àgbàdùnmọ̀ ń kéwú a lè jíṣẹ́ àbá wa àgbàdùnmọ̀ ń bẹ̀ ọdún kẹrin ni tí wọ́n ti ń pè mí wá sí ń bẹ̀ tí wọ́n bá ti dé pé láti saki ni dé tí wọ́n ní ìráyè ọwọ́ àti ọdún náà fáwọn wa ní ẹ tún ní ìráyè ní ọdún ni mo ní ìráyè mo ní ẹ mọ báwọn ti jẹ ni mo ní mọ na ilé àfa Ọláyíwọlá làwọn ti wá mo ní ó ti kó bá mi látijọ́ yìí mo ní ìmọ̀ ọkàn dákọ̀ sákì ọ̀sọ́dúnrún ti ń wá ọ̀dákọ̀ sẹ́yìn ni ọ̀sọ́dúnrún ti ń wá mo ní ẹni tí ọba bèrè kó ni ó bèrè kó tọdún ni àbí kí n wá ìsẹ́yìn la gbà lọ ìwó la gbà lọ ìkòròdú la gbà lọ gbàdígà kásán wọn bọ̀ wá padà lánàá. Tó kẹ́rì tó bí rìsíkì àlọ́lá ìkọ́lìkì náà ẹ̀kọ́ tó ẹ̀nà lọ làṣàkàrọ̀ ọ̀sìkì. Ìfọkànbalẹ̀ yín ni pé ọba mi ó ṣe tèmi náà kọ́ mọ̀ ṣe tàwọn tó ń ṣe inú mi ọba jẹ́ sí tiwọn kò bá dáa fún ọ náà eré ilé ń bẹ́ẹ́ nùra wọ rẹ àmọ́ gbogbo ẹni ọba dáa fún léyìn nínú mọ bí ọ ntọ́ba ara wọ rẹ jẹ́nu ó ní kó gbogbo ibi tí ọba dé ni wọ́n ń sọ bóyá ọ̀padà dáa fún ọ wọ́n ń purọ́ ni kò ní dáa fún ọ. Ó ti jọ́pọ̀ ọba dùn ún lúsì tẹ̀lé tí ń dà kó tó lè dáa fún ọ lópin ìgbà tí inú rẹ ń bàjẹ́ sẹ́ni tí ń rẹ́ rí gbogbo ẹni ọba bọ̀ wò ó pé ọ̀padà dáa fún ọtàn ni ó ń tọ̀ wọ́n orí náà níjọ́ tínú rẹ bá dùn títẹ̀ ní tí ń dáa fún mọ́làmí ìwúbándọ́mọ̀ ẹ̀rọ̀pẹ́ ní afákùnmùlọ́ pọ́ńlá ìbìlá ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ yóò ní ó ní bàbá wa ìmọ̀ màlẹ́ àgàn kí oyè ó tó dé ni o ó ní bàbá wa ìmọ̀ màlẹ́ àgàn nínú àwọn àgbàlagbà lọ́dọ̀ wa ń bẹ̀rù wọ́n fẹ́ràn ọ̀dọ́ púpọ̀ ọ̀rọ̀ àárín èmi pẹ̀lú wọn ni tí ì sọ̀rọ̀ ta kí oyè ó tó dé yẹ́yẹ́
Njo ti o ba bisi de bi pe ko le woran re la ro omo lomo ayo woran re la ro omo ti e na amo to ba pe gbogbo ojojumo to ma to me nikan ti so mo re ba ti patere le raye woran re omo bisi en raye pe mi raye ni afa e mo binu o nse sada afa e mo binu yin raye ni o nse moludi afa e mo binu yin raye ni o nse labil khadiri soju re na lo fi gbe mo ti jade ba mo ri yin later nínú èrí rẹ ọmọ tiẹ náà bá dé àwọn tí máa ń bẹ láyé ńjọ náà létà ni wọn padà àwọn yọjú ọmọ rẹ bó ti rí mẹsán ni wà á lẹ ní ìyá ti kó ń tó. Iṣẹ́ yín àníyàn yín àárín ẹ̀yin pẹ̀lú ọba tó dáa yín tí ó dàrú. Ìtẹ̀lé bí táwọn òbí yín fẹ́ tẹ̀lé tẹ̀ kú mẹ́ níjọ wọn ni ẹ máa kéwú àwọn náà mọ̀ pé yóò dòwó kọ́dà àwa tá a jẹ́ ọmọ àtẹlẹsẹ̀ yìí gbogbo àwọn tán bí àwa yìí náà níjọ wọn ni a máa kéwú wọn ọ̀rá fi wé ẹnìkan pé ẹlẹ́ẹ̀kẹ́ kọ́ba dá fún ibi lágbájá ẹlẹ́ẹ̀kẹ́ nítorí ọlọ́run ni wọ́n wí ẹ sì tẹ̀lé bí ìjẹ́ èèyàn kéwú láyé tí wọ́n ń jọ náà fẹ́ kó gbogbo àwọn tí wọ́n kéwú jọ náà àlùkíyàwọ̀n ní kálukú fi ń lù wọ́n ti tì í sí ẹsì tẹ̀lé eré ní tí wọ́n tì í sí tẹ̀ gbó wọn lẹ́nu iná lẹ́wà yìí o dápò ìwọ náà rántí ọjọ́ ọ̀la rẹ lérí ní táwọn òbí rẹ tí ó sí máa sọ pẹ́ẹ̀tì tí mo fi ọwá mú bí nǹkan ni ọwá kó wá rẹ́rìn bá bíra rẹ ìjọ tẹ̀lé ní táwọn òbí rẹ tí ó sí máa bíra rẹ lónìí tí ọba ti di nǹkan lónìí yóò di nǹkan lọ́la o ìtẹ̀lé ọ̀rọ̀ àwọn àáfàá yín ìdímọ́ àwọn ṣíṣe ìtọ́padà lè bí ni o èmi pẹ̀lú rẹ náà ro kàn gíga sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ njẹ́ a rí ìdímọ́ ṣe fáwọn àáfàá wa njẹ́ a ṣe tọkàntọkàn njẹ́ a ṣe tẹ̀mítẹ̀mí tọba ṣe ìdímọ àwọn àfa rẹ máa ń retí irú àánú ọlọ́run tí bàbá ń rí lónìí wọ́n tẹ̀lé tọlọ́run wọ́n tẹ̀lé tàwọn òbí wọn wọ́n tẹ̀lé tàwọn àfa wọn ìsìláàmù wa jẹ wọn lógún ju gbogbo nǹkan lọ eré rẹ lélẹ́yìí o nítorí mo fẹ́ ó dì mú nù àmọ́ níparí Abdulsalami kí gbogbo ẹni tó bá yín kó lè rí nǹkan mú kékeré mú kàwé mi ń bẹ mẹ. Akiri ń bí káwé mi akiri mú ìkúrò áná wọ́n kú lárú àrùwá àwa yìí àbúdá áná. Kọ́dí kìtàrà ní ilé àwọn kùnú bàá hàn.
أكرم بقومي أكرم القرآن تي سي دادا انتو لي في ديبيتون لو بوغبا اوان فا تو في القرآن سيري أكرم بقومي أكرم القرآن ودي انيا مالي لوو ري بوغبا اوان فا للقرآن awon le mi pelu re nje ye loro ko wa fi nja si yeye akirim bi kaumi akiwa wa alquran awon baba to pe gogo nti won ni won fi won fi si alquran ni gogo nti won je won fi si alquran ni gogo nti won da won fi si alquran ni o rira won ba won da nkankan ni di alquran mo tele fati ti won si pada wa habu lahu arwaha wa abudana tokan tokan taratara o gbera won bu quran yanyan won weyi won wo won bu mi won wo won gan mi won wo kini ri nbe to na ba te balance àti kọ́ darí àpọ́nlé rẹ fọ́dọ̀ àwọn alárò kùránì kùránì tí bàbá wa ń lè ṣe ìdí mọ́ ní gbogbo gbà ní mọ́ kíláàsì jimọ̀ lọ́rin tí wọ́n lè ṣàpọ́nlé rẹ àpọ́nlé mi náà lọ́lọ́run dá padà yí o. Àtàwọn ọrú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti lọ àtàwọn tó sẹ́kù ìtara lẹ̀. Ìtara ilé àwùkù ló bẹ̀ wọ́n. Ọ̀kẹ́kẹ́ ó ka aya wọn ni wọ́n gbé ọlọ́run ọba wọn sí. Wọ́n tẹ pẹpẹ. Èmi rẹ lónìí tá ń jà fà. Atẹ ọba wa lọ́wọ́ sí eré àtẹ̀lẹ́wọ́ ni. Ọba ti fẹ́ lágbára jù á jùlẹ̀. Ẹbẹ̀rẹ̀ afa mélòó ló kù lónìí tó ṣe pé ó ka aya rẹ̀ ló gbé ọlọ́run ọba rẹ̀ sí. Kálukú sí aláwù lọ́sàn-án ọmọ ti ń pè lóru. Kálukú ń wé láwà ní lọ́sàn-án ń sábà ń tẹ́jú dúróru. Kálukú ń kẹ́wù túwọ̀ àyà sí. Otuba kafi ọsán là ń ké kálukú ń bọ̀fọ̀ lóru ni. Káwọn mọ́ kọ́dígítà rẹ̀ ilé òkú ló bá wọn. Sọ́ba rẹ̀ ọba rẹ̀ ọlọ́run rẹ̀ tó ń jíṣẹ́ rẹ̀ ṣé náà ní bẹ lọ́kàn rẹ̀ ló fi ń yẹ̀yẹ́ gbogbo àwọn àfẹ́gbẹ́ rẹ̀. Ẹ wo ń ta sọ wá sí dàní lónìí. Tó yẹ pé bàtí ń ṣe lónìí. Fọ́lá pé bẹ́ẹ̀ àwọn bàbá yìí ń ṣe ń jọ wọn ti ń bá bọ̀ ṣé wàá ṣe ó ní ìmọ̀ sáwọn èèyàn ọ̀fẹ́ gbọ́ ọmọ ó di eré tiwa náà láyé ọ̀fẹ́ gbọ́ ọmọ. Wọ́n láyé ó di eré tiwa ni wàá sì di ní tí wọ́n ń pòṣe. Ó di eré tiwa lábá ìjábá débi tá à ń fọ ọlọ́pàá múra wa àwa lábẹ́rẹ́ rẹ̀ eré wa ló ti bẹ̀rẹ̀ àárí ayé ìwà rárá àfẹ́yì. Lásìkò yìí gbogbo àwa àfa tá à ń lò lọ́wọ́ yìí wà láyé àfẹ́yì wà láyé àṣírí gẹ́gẹ́ tó ń wíwù ni nínú àlè yín sáà là fi wú sírí òun gẹ́gẹ́ ni. Torí pé kálukú ò gbé ọlọ́run sẹ́ni mọ́ eré àtẹ́lẹwọ́ ni kálukú gbé sí pé jẹ́ mú lọ́wọ́ báyìí ọba ti fẹ́ le ju èmi ojú náà ń tẹ̀mí mọ́ bá mi lọ. Ta ló lè sọ fún wa pé gbogbo wa sì tọ́hún ṣe torí ọlọ́run lòún ṣe ń ṣe lọ. Afáàrò ni ó sọ fún wa pé jálàbí tóun ń ṣe torí iṣẹ́ ọlọ́run lòun ń ṣe ń bẹ̀ mọ́.
akoma nkewu o ni o so fun wa pe omo to n ko nkewu tori olorun lo n fi ko mo e ja ti esi ko la won to la won salafi o salafi tori olorun to pe ra won laju sunna won sunna tori olorun kaluku ni okan kan ti bi nse to yato si to olorun la fi so si di o wa pe bi olorun gbogbo wa bi nse ni ko ye ka bara wa ja o ye ka ma be ra wa ni ka won alu sunna mo be awon sufi pe da pe mo ja ja ka won sufi na mo be awon alu sunna nbe mo ja ja ki la ba de bi pa mu so yara yara wa se yi nbe nu qur'an ki la ba de bi ewon oro ewon ki la ba de bi olopa ki la ba de bi atimole iye awon to ti bu awon baba yi laye tawon baba yi o ba ran yen lewon e won ko ba mu iye awon to ti bu won ti won si gbo ti won se bi pe won gbo tori bi ti won lo tori oba awon ti won gbe sokan won kalukuna won gbe oba re satelewo mo da pada si okan re ko le debi ton lo anabi ti fi rin le fun wa hadis ni gbogbo wa mo ni so sẹni ti o mo iwe la won kan fi mo ti won hadis mu na ni innamal a'malu binniyat won bi afun wa si pe kile ro yin pelu nten se yi won bi on dala bi pe kile ro yin pelu nten se yi won bi on sufi kile ro yin pelu nten se yi won bi salafi kile ro yin pelu nten se yi won bi ahlu sunna kile ro yin pelu nten se yi ke wo to ba ye eyan teyan ba mo titi te fi fi ru enu gun alaje agba ke wo teyan ba mo titi te fi fi ru enu gun se o adama ah wo bere mo lodo olorun mi o bere ru e to ba pe mo mi to ba pe nu bi ti mo yi ni mo ti ni so pa won ta na da ko mo be pípọ̀ tí ọba pọ̀ téèyàn ó fi máa sọ pé irú àwọn bàbá yìí wọ́n rọ́ọ̀gì téèyàn ó fi máa lára ajé àgbà rọ́ọ̀gì ajé adama rọ́ọ̀gì àwọn fẹ́ òsàlá tí rọ́ọ̀gì ó ti kú òní máa ó ti dé ribú ẹni tọ́ba mi bá ń bẹ lọ́kàn rẹ̀ òní ronú débẹ̀ àṣírò onúnu àwọn táwọn sọ̀rọ̀ wọn yìí tí wọ́n ń padà ń débi tí wọ́n dé lónìí àwọn akáwọ́ lìdásírì mi jáde sí ọ̀dà pósítà náà. wọ́n gbin ìmọ̀ náà káàkiri ayé wọ́n gbin ọ̀nà mà káàkiri ayé njọ́ tí wọ́n ń gbìn ìnira ni wọ́n fi ń gbìn ìdààmú ni wọ́n fi ń gbìn wàhálà ni wọ́n fi ń gbìn wọ́n gbìn ìtàn òkú ńbẹ wọ́n bomi sí èyítọ́bá fẹ́ rọ owó tuntun rì mọ́lẹ̀ èyítọ́bá fẹ́ gbẹ owó tuntun mi rẹ́ kọ́sà fi rí bí wọ́n ti ń fẹ́ ó sì wá padà rí bẹ́ẹ̀ lójú wọn wọ́n wá ń jẹun rẹ̀ lójú wọn wọ́n ń rí lójú wọn etí ń bẹ lọ́kàn wọn ló ṣèdájọ́ fún wọn. ọ̀pọ̀ wúwo kìtà balẹ̀ ìfẹ́wúkọ ọ̀hún sì ni ìyẹ̀kú nínú rẹ̀ fi ń sọ̀lá baba wa gba baba wa zaki malami rafa u kitaba llahi rafa u kitaba llahi fawqa ru'usihim eru tira olohun oba ki a oriki baba wa professor wa kama wole ajo baba professor ko ma wole wọ́n ti wá sílẹ̀ ilẹ̀ ṣẹ̀tì wọ́n tó gọ ni. ẹ máa wọlé sójú agbo mi láà. wọ́n ti máa kalẹ̀ sójú agbo. rọ́pà ọ̀hún kìtà bá láyà bí sọ́lá. rọ́pà ọ̀hún kìtà bá láyà bá ń parọ́ ọ̀hún sí ni. ìyẹ́kú nínú ọ̀rọ̀ fi sọ̀lá mi fagánà. pàbọ̀. àkìrí ń bí káwọ́mí. akiri wo ikuru ana wa bu lawi arwa hawali a
Ben. Kauman. قد اختار الإله قلوبه لتسير من درس الهدى بستان شرعت حروف النور بين شفائه فالتطوعات من سكا يزيد بيانا وضعوا كتاب الله الله أكبر الله أكبر Jota won egbe won to won se agent ile ko le tete ta fun won ti ra olohun la won ruki olohun jota won egbe won sate lowo adugbo ki to won le joko lenu ona awon lowo adugbo pe e je won mo mi mo lagaja n to ba ye elomi je ni pe gbogbo n to foju aye re wa ni mimo n to pada fi wa ni pe e je won mo mi ma laji kini Et je suis un homme qui m'a dit, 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 ni won fe ko ma won tori pe qur'an ni la won gbadumo to won fi nkan mi kun tokan tokan li yakuna nuran fi salami fakana ah li yakuna nuran huda nuran fi salami fakana asan ti won se njo na ki qur'an o le je imale Tu as ta malle. Qui croit que tu as ma malle? Tu as ma ta. Sara a gobo, qu'on croyait, on y. Et ma lèna a wade. Autant Sara a gobo, tu as dit. Comme elle est, on est quand. Autant Sara, et ma lèna a tant, si bobo lé. Comme elle est, on est quand. Et ma lèna a tant, si bobo a gobo. Comme malon ou nekan, il m'a l'air n'a pas tant si bobo lou. Comme malon ou nekan, il m'a l'air n'a pas tant si bobo aye la yé to ripé. Il m'a l'air tant ou ni. Et pas ou qui papa la yé ta ou pas ou si ni. Lié tout d'un héros vise la me bacana. Aba wa bani la yi. Aba wa baba o ti wi dada ko si bi won de tawon eyan ni mo pe won de be imale mu ni o ka to wa ni prof wa ati ni lu yi ati ni bomi ni gbogbo bi kibi imale baba ni o Odo won nikan wa ko gbogbo aye ni won ri na latara male na awon se suru fi ru Qur'an ki won se suru fi se wala lara Qur'an imale le wa de o wa di ti gbogbo aye dakun wana bi ra re laye ta de yi wana melo nje wala to se wana to se se rire re kari omo to bi na be le omo Olorun nti kan ku bo loro nsin o nto wa ti to fe mu lara mo bayi no pe wahala ti won na se njo to tin laye bo sawon omo re ri je ka to lomo lomo ka to ninu le ka to lagbo o ko won la fun to adubo wo lo ti jade ni adubo baba wa le agani o to je ko da o to wi ni waju olohun pari abdusalami
رفعوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا في الظلام فكان صوري قراني تمام كيايو تمام صوكو ديماليو ديمالا يلو واتا ساموي نيكي بابا وليا غنبه نلفا كيلن جيتا يناتيري ri pe nbe nbe ni imo le quran mu lo tan si kalukoloju akila npita ni pe ti baba yen si o wa oju kaluku wa full kaluku wa gbe okay o to mo ni ni jo fun ano si oye baba o to mo ni ntin kaluku wi pe lo to mo ni imo le quran lo wa sise wo ليكون نورا في الظلام فكان لو ادي بوتي ري لوني اما بو بوتي واري ونا انبيتموتي بيري لكن بو بيري داريسيو نعمتان من اندينا نعمتان من اندينا كذلك نجزي Olorun anu Olorun lele je fun yin baba ni'matan min indina prof wa anu Olorun ide Olorun lo je fun yin baba ni'matan min indina inu le gbogbo re to ba mi se nbe anu Olorun ide Olorun lo je fun yin baba ni'matan min indina o ko yin la gbogbo yi ile aliag ore olorun lo je fun yin baba ati de rare ni baba mi indina ore olorun ide ra olorun lo wa je fun yin ni gbogbo ilu yi pata kazalika najisi man shakara bi ti se mo gbe ni tin ba nfin to ni dupe nu subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin ẹni ọba agbábàlù iṣẹ́ mímọ̀ yìí kò tó dọ́lá iṣẹ́ mímọ̀ yìí kò tó dọ́ omi gàrí mà ní pẹ̀lú pàǹkẹ́rẹ́ pọ̀ bá ti lẹ́gùn mi gàrí tó sì lẹ́jẹ́ pàǹkẹ́rẹ́ ò ní dàbá akẹ́rẹ́ àbàkúnlọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم adupe fun olorun alhamdulillah adupe fun awon baba wa alhamdulillah awon baba wa fadila tu sheikh agbari gidoma emi o e pori ama àwọn bàbá wa àgbárí ìdùnnà tí wọ́n ń bẹ níkàlẹ̀ nínú tọ́lọ́run fi rọ̀ wọ́n lọ́rùn òun náà ni bí wọ́n bá gba máikrófóònù mú bá bá mú kálàmù wọ́n sì máa dábíra. Ìgbà tí àfa wa Sanhulu Bayan mo ti dé ti pẹ́ ní tí ò jẹ́ bá mi ẹni pé wọ́n ń fà mí nílé ọba kódà bàbá tó ti parí nísìn àtúnsọ ìpàdé di ẹ̀yìn aago mẹ́jọ lérí prógrámù tí ó wáyé níjọ jimá mo wá rí pé mo ní kọ́ mo mú tákàdá kan wá àti báírò wọ́n pe sàlámù ní sàlámù ní agbárí gidó mọ ìdáhùn sàlámù ní àlàá
hali agari gido mana la ahlu tuqa wal ilmi wal ilfani salamun ala ahli agari gido mana la ahlu tuqa Salamuni ala ahli agari biro mana la ahlu toka wale ilmi wale irfani. Salamun salamun ala ahli agari gido mana la ahlu tuqa wal ilmi wal irfani la ahlu tuqa wal ilmi wal irfani wallahi ya babuma Abuma ni baba se rinu. Baba na si la wo yi. Awon na ni o. Ni lu mo baba se rinu na ni ti won na se ri. Nipa atuko. Allah. Wa li ilmi. Salamun ni ala. Ayo ma ke wa ba wa gbe. Ahli agari gido mana. Na ahlu tuqa. Salamu alaykum.
Lati jeri Sohibul Bayan. Lati jeri baba wa Sohibul Bayan wa Tibia. Ibati eto. Ibati ko na wa ni yi. Baba wa lo ni yi. Ti wa baba lo ni yi. Ti baba wa lo ni fi oye yi da baba wa. Seki ma na me lola. E to Olorun fi ro won Olorun. Won le yi to Olorun fi ro won Olorun. Gbogbo wa si ti won se ni masala. Gbogbo wa si ti baba ti se la igba ti won ti se. Wọ́n ma kọ ni. A ma kọ lẹ̀ ni, a sì ma ń fáìlì rẹ̀ ni. Wọ́n wá ní fáìlì wá sí. Wọ́n wá ní fáìlì fún. A wá ní fáìlì fún ojú kan kò sọnù ń bẹ̀. A wá pe àwọn ọmọ kéwù. Wọ́n yà pe àwọn ọmọ kéwù. Láì sí pé ìmọ̀ bàbá pẹ̀lú ẹ̀. Láì sí ìmọ̀ bàbá pẹ̀lú ẹ̀. Ntẹ́mi rò pé mo lè ṣe. Wọ́n ní táwọn lérò nípa lè ṣe. Kí gbogbo ẹ̀yàn ọmọ kéwù kẹ̀sì kún mi lórí. Wọ́n ní gbogbo àwọn ọmọ kéwù kẹ̀sì kan wọ̀ lérí ẹ̀. Gbogbo wá sí ti bàbá. Gbogbo wá sí ti bàbá ti ṣe. Ká mú díẹ̀ nínú ẹ̀. Ká sọ bì àwọn ọmọ kéwù náà àwọn náà ní kí ló ṣubú táwọn. Wọ́n láwọn náà ní táwọn ọmọ oṣù pákéèjì àtúwọ́pọ̀ ọgbẹ́ lẹ́yìn náà tó sọ di tíra. Ẹ̀mẹ́jọ papọ̀. Ẹ̀mẹ́jọ papọ̀ tí bàbá kọ́ wà lọ́pọ̀ tí gbogbo àwọn ọmọ kéwù náà kó wà lọ́pọ̀. Méjèèjì náà wọ́n ní ìsàlẹ̀ ọ́nì àlá àlí àgbáríkìdó máa àwọn bàbá wa àgbà tí mo wọ́n ti rúdò ó yẹ táwọn náà ṣàdúrà fún wa.
Baba ni awon so gbolohun kan Baba ni afa wa gbolodo mo ni 1960 Baba ni 1960 ti awon fe ke makama lodo baba wa laje agba Baba wa ni awon wa makama ta won wa nle yi awon ori Baba wa laje agba won wa ni elodo agba ndiro mo intatira won si intatira nigba na Baba wa lawon wa lo ara makama ro ba agba ndiro mo Baba ni baba agba ndiro mo wa ni makama yi o Sile marun la won ta Odidi makama Sile marun ni Baba wa lawon so baba wa agba agba ndiro mo pe awon o si ni sile marun o Awon baba na ti gbagbe Baba lawon ati baba wa agba agba ndiro mo olopo sa ba bu ko ra kiyama won lawon pade ni masalasi olosan ni 1984 awon jo pade ni ile olosan awon si ti di imamu gba na awon ti daye awon agbalagba awon wa n pa itan yi awon ko baba wa agba agba ndiro mo e sore fun mi e ma mi ma ni emi mo wa ra makama lodo yin josi Enta makama ni sile marun ngba na. Awon wa n so fun yin jona pe sile merin la won ni. O ni nkan mi mo. Ini. Inu sile merin re nu. Tun ko sile meta wa. Awon ba mu baba wa agba agba ni won sile meta. Won wa gbe makama fa won. Sile kan yoku. Ma lo bi se bukata Nijo ti baba wa agba seke ma la meyi ti won pitan yin baba wa agba agba bi lo mo pada Nigba ta won ati baba wa pade ni olosan ni Baba wa baba agba bi lo won se mo igbe iwo ni Baba wa seke ma la mi la won na ni Olo mo sa wola ti baba wa agba bi lo mo se njo na Fun ọmọ akẹ́wú tí ò ní nǹkan kan. Táwọn sì ti mọ̀ wípé ọmọ tó wá ra síra yìí bọ̀rọ̀ rẹ̀ ti rí. Tí bàbá wa àgbà àgbàgbìnrin ọmọ sì ti mọ̀ wípé ọmọ tó wá ra síra yìí bọ̀rọ̀ rẹ̀ ti rí ni. Ọlọ́mọ sàwọ́ lọ́jọ́ náà. Báwa bùkó rí alùkìyàmọ̀ wọn. Bàbá ni wọn kálù bá àṣẹ Amina dáadáa. Wọ́n ní ká wu ilé ẹ̀kan sí kọ́jáké. Wọ́n ní ká wu ilé ẹ̀kan sí. Bàbá wa tí wọ́n wá jẹ́ àlífọ́ àwọn yìí. Bàbá ní kíjà máa dá. Gbogbo ẹ̀mí àti àlàáfíà. Ọlọ́mọ́sá gba aṣọ rẹ̀ sọ́gbàmọ́ àlífọ́ àgbọ́gbìnrin mọ́. Ọlọ́mọ́ jẹ ẹ̀yáwó ọkú. Abi Ọlọ́run. Ibi tí bàbá ni òlóde. Ọlọ́run jẹ ẹ kọjá abẹ. Ọlọ́run nẹ́bi lọ́dọ̀ Ọlọ́run.
agbe olohun ile afa wa gbagido ma olomo ji odile ele agbe olohun ile afa wa gbagido ma olomo ji awa yan ti nbe ma ji awa afa ti nbe alubarika ali amudu lillahi wabili alamina arahamani arahimi maliki amidini iyaka na amudu wa iyaka na sita siratu mustaqima siratu yasina Ani Ramuta Ali Allahu Akbar Allahu Akbar Allah